Alhamdulillah. Alhamdulillah. Àmín. Sallallahu alaihi wasallam. Èyí tẹ́ wá ń ṣe ní abẹ́ ọlọ́run má ṣe láṣẹ ọlọ́run má ṣe láṣẹ ọlọ́run wa bá. Sallallahu alaihi wasallam. Àwọn èèyàn tí ẹ fi ń gbé èmi ẹni tí ẹ fi jẹ́ Babalájé gbogbo oníṣòwò ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni ọmọ mi Sálíhù tí gbogbo yìí mà ní Sunday. Òun ló wá pinnu pé bóyá kò mú ní àǹfààní kan tó ń ṣe fún ẹni tó jẹ́ alága gbogbo ẹgbẹ́ yìí lápapọ̀ fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n á ní òun ra mọ́tò kékeré yìí wá òun fẹ́ fún alága gbogbo ẹgbẹ́ oníṣẹ́ ọwọ́ oníṣòwò gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ Alhaji wa Yusa Ọláwọlé Ọláyọdé Sunday Igboho ní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀yìn àníyàn. Bẹ́ẹ̀ ni ṣe lè yá ṣe wò, ẹ tún rí mi ṣe wò, ẹ tún rí mi ṣe wò. Bàbá yìí tẹ́ wá fún un jẹ́ ọlọ́mọdé ọ̀tá lọ́wọ́ ọlọ́mọdé ọ̀tá lọ́wọ́ ọlọ́mọdé ọ̀tá ń dé o ọlọ́mọdé ọ̀tá ń dé o ọlọ́mọdé ò náà parí èèyàn wọ́n sì dàrú báyìí ó lòun fún yín ní mọ́tò ẹ̀yìn kan ní ẹ má dàgbù. Àtìyàwó yín àtọmọ yín ẹ̀yin ẹ má dàgbù ibi ògbé ẹ̀fọ́ tó yẹ kó gbogbo ẹgbẹ́ òun. Yóò gbèdú wa náà fún wa. Ọlọ́wọ́ sàánú wa. Sunday Igboho tọ́lọ̀ náà á kó sí nínú tó fi lè ṣerú orin báyìí. Ọlọ́run kọ́lá ní Muhammad. Ọlọ́run jẹ́ ọ̀parí. Ọlọ́run jẹ́ ọ̀parí. Ọlọ́run jẹ́ ọ̀parí. Ọlọ́run dá àmọ̀dé ẹ̀rọ. Ọlọ́run dá àmọ̀dé ẹ̀rọ. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa Sunday Igboho ọ̀tọ̀ ló wọ́n tí wọ́n ń pè é. Bí a bá ń rú owó lọ́ọ̀kan, àwọn kan bàtà pàdé lẹ́kọ̀ọ́ yóò ní etí wà láyàgò. Wọ́n wá débẹ̀. Wọ́n á láwọn fi sálága. Wọ́n lẹ́wọ́ alága kò sí lọ́rùn. Ẹ̀wù pépé tó ń bọ̀ wá náà ní bó ṣe dúró lọ́wọ́ jẹ́ alága ní gbogbo èèyàn tó kú yìí. So lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ ó fún ẹ ní 1.5. Ìyẹn wá sọ pé àwọn rí ọ báwo tó sọ pé òun ni sálága. Gbogbo àwọn tó wá gbádà ìwò ní ìdíje lọ́wọ́. Bí ṣe ń ṣe káàkiri gbogbo ibi tí wọ́n gbé fẹ́ràn lọ́wọ́ ọba jùlọ ní ọ̀rọ̀ Islam lọ́la ibẹ̀ ni mò ń bá. Tí mo bá sì dúró ọ̀dọ́ rẹ̀ fún àwọn tí àwọn mùsùlùmí tí wọ́n wà lọ́wọ́ wà láì ó ṣe fún wọn. So àdúrà mi ni pé ọlọ́run jẹ́ ọ̀pá ní máa ń bá. Ọlọ́run jẹ́ ọ̀pá ní máa ń bá. Ájì tí ń bọ̀ yìí ẹ̀ wà mọ̀ lálàájì. Ẹ̀ mọ̀ lálàájì sọ́ọ́lì òṣèlú chairman, the president, ẹgbẹ́ oníṣòwò pẹ̀lú àwọn ẹ̀gbẹ́ ni wọ́n ń gbé mọ́tò lọ lé o. Gbogbo àwọn yòókù náà ọlọ́pàá mọ́tò fún wa.